Praise the Lord. Hallelujah. Surprised. The passage here is so loaded. I thought there would be several answers. And then again, I think maybe the time has come when I will begin to call on people now to speak. We're looking at Mark chapter 12 from verse 18 to 34. Mark 12, 18 to 34. Has a lot to say, about angels, a lot to say about the most important law, about how sacrifices might not have as much importance as obeying and loving the Lord and loving your neighbor, etc., etc. But today I want to just look very briefly and closely at the introduction of God as the God of Abraham, the God of Isaac, and the God of Jacob. What is the implication of the fact that God is the God of Abraham? Implication number one, it means he's a God of blessings. Because in Genesis chapter 12 from verse 1 to 3, Genesis 12 verse 1 to 3, when he first called Abraham, the first thing he said he would do for him is, I will bless you. And by the time we get to Genesis 24, from verse 34 to 35, Genesis 24, 34 to 35, that man said, I am Abraham's servant, and God has blessed my master greatly. He's a God of blessings. Number two, he's a covenant-keeping God. Deuteronomy chapter 7 verse 9, Deuteronomy 7 verse 9 tells us that he's a God who keeps covenants. And we see that in the case of Abraham, because in Exodus chapter 2 from verse 23 to 24, Exodus 2, 23 to 24, when the children of Israel were suffering in Egypt, the Bible said, God remembered his covenant with Abraham. And so in Exodus chapter 3, verse 6 to 12, Exodus 3, verse 6 to 12, he decided to do something about the liberation of the children of Israel from Egypt. So who is the God of Abraham? God of blessing and the covenant-keeping God. Now, who is the God of Isaac? God of Isaac is the God of laughter. Genesis chapter 21 from verse 1 to 7. Genesis 21 from verse 1 to 7. It's not just God of laughter. It is the God of multiplication. God of multiplication. You read Genesis 22. Read it from verse 1 to 18, Genesis 22 from verse 1 to 18. You know the story when God said Abraham should offer Isaac as a sacrifice, and Abraham agreed to do so. When God stopped him, he said to him, Abraham, blessing, I will bless you, I swear. But to multiply, I will multiply your seed. It's a God of blessing
for Abraham, that the God of multiplication for Isaac. How does he multiply? Genesis 26 from verse 12 to 14. Genesis 26 from verse 12 to 14. The Bible tells us that when Isaac sowed, the same year he had a wonderful return. So the God of Isaac is the God of laughter, the God of multiplication, the God of a hundredfold returns. And then is the God of Jacob. Meaning what? He's a God of love. Because when you read Genesis chapter 29, Genesis 29, you will find Jacob to be a man who, because of love, worked for 40 years without pay. That's a great demonstration of love. And in any case, 1 John chapter 4, verse 8, 1 John chapter 4, verse 8, God himself is love. And not only that, he's the God of answered prayers, God of Jacob. Is the God of answered prayers. Why? If you read Genesis chapter 32 from verse 1 to the end, Genesis 32 from verse 1 to the end, when Jacob knew that Esau was coming to kill him, he prayed all night with a representative of God. And by the following morning, Genesis 33, from verse 1 to 4, Genesis 33, 1 to 4, instead of Esau killing him or fighting him, he embraced him, kissed him, and wept, because God has already intervened. So God of Abraham is God of blessings and covenant-keeping God. God of Isaac is God of laughter, God of multiplication, God of a hundredfold returns. God of Jacob is the God of love, is the God of answered prayers. And what do I gain by all this? Well, number one, he's my God. Not just my God, but my dad. John chapter 1 from verse 11 to 12. John 1 from verse 11 to 12 says, as many as received him, to them gave he power to be called sons of God. And then, of course, according to Genesis chapter 3 verse 29, Genesis 3 verse 29, I am of Abraham's seed. And the God of Abraham proved that he's also the God of the son, and even this God of the grandson, which is another way of saying he is the God of the Father, he is the God of all those who come through the Father. So I am of Abraham's seed, and I am a son of God. Meaning what? It means I can look forward to blessing. I can look up forward to God keeping his promises for me. I can look forward to laughter, joy. I can look forward to multiplication. I can look forward to wonderful returns. I can look forward to love, divine love. And look forward to all my prayers being answered. Why? Because the God of Abraham, the God of Isaac, the God of Jacob, is the God of my father, and he himself is my father. I believe that whatever I ask him today, he will give me, and I believe he will do the same for you. In Jesus' name. Abraham, Isaac,
àti ọlọ́run Jacob. Kíni ọlọ́run Abrahamu túmọ̀ sí? Ọlọ́run Abrahamu ni ọlọ́run olùbùkún. Torí ìgbà tó pe Abrahamu, òun àkọ́kọ́ tó sọ fún ni wípé màá bùkún fún ọ. Ìgbà tí ọmọ Abrahamu sì tó lọ wá ìyàwó fún Isaki, òun tó sọ fún àwọn ará òun ni wípé ìránṣẹ́ Abrahamu ni mí o, ọlọ́run sì ti bùkún ọ̀gá mi lọ́pọ̀lọpọ̀. Wàyí o, ó jẹ́ ọlọ́run olùbùkún nìkan kọ́, ó jẹ́ ọlọ́run tó ń pa májẹ̀mú mọ́. Nítorí ó sọ fún Abrahamu wípé àwọn ọmọ ẹ o, wọ́n ń lọ sí ilẹ̀ àjèjì o, ṣùgbọ́n lẹ́yìn ọgọ́rùn-ún ọdún lọ́nà mẹ́rin màá kó wọn jáde o. Nígbà tá a kò tó omúlérí ẹsẹ̀, ọlọ́run tó múlérí ẹsẹ̀ ni. Kí ni ìtumọ̀ ọlọ́run Isaki? Ìtumọ̀ Isaki gan ni ẹ̀rín. Sọ ọlọ́run Isaki ni ọlọ́run ayọ̀, ọlọ́run ẹ̀rín. Kì í ṣe yẹn nìkan ṣoṣo, ó jẹ́ ọlọ́run tó ń sọ didi púpọ̀ lọ́pọ̀lọpọ̀ lọ́gọ̀ọ̀gọ̀rùn ọ̀nà. Ẹnujọ́ mẹ́ta yìí mo pe àwọn ọmọ bàbá mi, yàtọ̀ sáwọn ọmọ ìyá mi, láwọn ọmọ tó ti ọmọ. Ọ́fíìsì mi ní New Arena, ó fẹ́ má gbèrò. Wá wò pé ẹnu ṣe tí mo dáyé mo mọ oyè àwa tó jẹ́ ọmọ Adébóyè. Gbogbo wa pátápátá lọ látọ̀dọ̀ ìyàwó méjèèjì tí bàbá ní, mẹ́wàá ni wá láwọn tó kú kù nìyẹn o. Ṣùgbọ́n nígbà tí mo wá wò ó tó tí mo wò sí, mo rí pé ọlọ́run lè sọ ènìyàn di púpọ̀. Ó ní agbára láti sọ ni di púpọ̀. Ọlọ́run Isaki, ọlọ́run tó ń sọ ni di púpọ̀ ni. Ọlọ́run tó ń sọ ni di púpọ̀ ni ọgọ́ọ̀gọ́rùn-ún ọ̀nà ni ọlọ́run Isaki. Wàyí ọlọ́run Jákọ́bù jẹ́ ọlọ́run ìfẹ́. Torí Jákọ́bù fi ìfẹ́ hàn tí ewé ò wọ́pọ̀, tó ṣiṣẹ́ ọdún mẹ́rìnlá láì gbowó oṣù, torí pé ó nífẹ̀ẹ́ obìnrin kan ṣoṣo. Ó sì tún wá jẹ́ ọlọ́run tó máa ń gbọ́ àdúrà. Torí nígbà tí Jákọ́bù rí pé ikú ń bọ̀, tó ké pe ọlọ́run kójú tó mọ́, ẹni tó fẹ́ pa ò ti di ọ̀rẹ́. Kí wá ni paríparí rẹ̀ ni wípé ọlọ́run tá à ń wí yóò, ọlọ́run tèmi náà ni. Torí ó fi hàn wípé bí òun bá jẹ́ ọlọ́run bàbà, òun á jẹ́ ọlọ́run ẹni tó bí. Bíbélì dẹ̀ sọ pé ẹni tó bá jẹ́ onígbàgbọ́ ọmọ bíbí Abrahamu ni. Kì í wá ṣe wípé mo lè sọ pé ọlọ́run mi nìkan ni o, mo lè sọ pé òun gangan ni bàbá mi. Torí bíbélì sọ pé gbogbo àwọn ẹni tó bá gba Jésù gbọ́, ọlọ́run fún ni a fún ní agbára láti di ọmọ ọlọ́run. Ìtumọ̀ rẹ̀ ni wípé ohunkóhun tó bá wà tí Abrahamu ní, ó lè jẹ́ tèmi. Ìbùkúnmíà tèmi ni. Ká ṣe lè rí kọ́lọ́run ṣe lè rí kóhun lè rí ẹ̀ṣẹ̀ ni a tèmi ni. Ẹ̀rín ni a tèmi ni. Ìṣọ́dí púpọ̀ ni a tèmi ni. Ìṣọ́dí púpọ̀ ni ọgọ́ọ̀gọ́rùn-ún ọ̀nà ó ṣe wà fún Isaki, bẹ́ẹ̀ náà ló lè jẹ́ tèmi. Tí Jákọ́bù wà ń kọ́ o, bọ́lọ́run ṣe jẹ́ ìfẹ́. Tí Jákọ́bù jẹ́ ẹni tó fi ìfẹ́ hàn, ìfẹ́ ọlọ́run náà gangan òun ló tẹ̀ sọ wá di ẹni tó ń rí gbàlà. Wàyí o, ní pápá ń bari ẹ̀, ọlọ́run Jákọ́bù, ọlọ́run tó ń dáhùn àdúrà ni. Ìyẹn ni wípé tí n bá lọ síwájú wọn, tí mo lọ képè wọn fún ohun kankan, ó ṣe dá Jákọ́bù lóhùn, wọn bá dé mi náà lóhùn. So a ó lọ sọ́dọ̀ Olúwa láàárọ̀ àlọ́. Ohun tó ń kàn jù bá ń fẹ́ à sọ pé ẹjọ́ ọlọ́run Abrahamu tèmi lọ́wọ́ ẹ̀ bòbò fún mi.
Ọlọ́run ní sáàkì. Ọlọ́run ẹ̀rín ni ẹ ò má jẹ́ kí n sọ fún mọ́lẹ́lẹ́ tó fi àyè mi o. Ọlọ́run Jákọ́bù, ọba tó ń gbọ́ àdúrà, ìbẹ̀rù gbọ́ àdúrà lórí mi o. Ǹjẹ́ ká bọ́ Olúwa sọ̀rọ̀.